Kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ nítorí tí ẹ jẹ́ kí a rí ọjọ́ ajé tí ó kẹ́yìn nínú oṣù kọkànlá. A dúpẹ́ Ọlọ́run àánú tẹ́ fàánú dá wa sí, tẹ́ fàánú mú wa wà láyé, mú wa wà láàyè tí ó dára. A dúpẹ́ ilẹ̀ ò gbé wa mì, wọn ò gbé wa gbìn bí ìbú iṣu. Ògo ni forúkọ yín. Ọlọ́run tí a gbọ́ lónìí kó ṣe ayé àtọkùn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Torí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ajé ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kọkànlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé kọ́kọ́rọ́ sí ọlá ńlá, kọ́kọ́rọ́ sí ọlá ńlá. A mú àkọ́sórí wa nínú ìwé Mátíù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkarùn-ún. Mátíù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkarùn-ún. Alábùkún fún ni àwọn ọlọ́kàn tútù, nítorí wọn ó jogun ayé. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Fílípì orí ìkejì ẹsẹ̀ ìkarùn-ún dé ìkọkànlá. Fílípì orí ìkejì ẹsẹ̀ ìkarùn-ún dé ìkọkànlá, tí ó kà báyìí pé ẹ ní èrò yín nínú yín o, èyí tí ó ti wà pẹ̀lú nínú Kristi Jésù, ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run, tí kò kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba, ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀ ó sì mú àwọ̀ ìránṣẹ́, a sì ṣe ní àwòrán ènìyàn. Nígbà tí a sì ti rí i ní ìrí ènìyàn, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó sì tẹríba títí dé ojú ikú, àní ikú orí igi àgbélébú. Nígbà náà Ọlọ́run pẹ̀lú sì gbé e ga gidigidi, ó sì fún ní orúkọ kan tí ó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù ní Kristi, ní orúkọ Jésù ní kí gbogbo ẹkún kí ó máa kúnlẹ̀, kí àwọn tí ń bẹ ní ọ̀run àti ẹni tí ń bẹ ní ayé àti ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, àti pé kí gbogbo ahọ́n kí ó máa jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa, fún ògo Ọlọ́run Baba. Kí Olúwa kó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀ wáyé. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. Nígbà tí Jésù kú tó sì jíǹde, Ọlọ́run fún ní ọlá ńlá tó tóbi débi pé ní ìgbà tí a bá dárúkọ rẹ̀, gbogbo ẹkún yóò máa wólẹ̀ àti gbogbo ahọ́n yóò máa jẹ́wọ́ wípé òun ni Olúwa. Ìwé Fílípì orí ìkejì ẹsẹ̀ ìkẹwàá dé ìkọkànlá. Nígbà tí o bá ka Fílípì orí ìkejì ẹsẹ̀ ìkarùn-ún dé ìkẹjọ, tí o rí bí Jésù ṣe rẹ ara rẹ̀ sílẹ̀, kódà títí dé ikú orí igi àgbélébú, ohun kan tí ìwọ yóò rí níbẹ̀ ni ọkàn tútù. Ìyẹn ni ládùúrú agbára tó ní, síbẹ̀ ó ṣe bí aláìlera fún àǹfààní àwọn yòókù àti ìmúṣẹ ìfẹ́ Ọlọ́run. Èyí ni ohun tí ó ṣokùnfà tí Ọlọ́run fi gbé e ga gidigidi, ó sì fún un ní ọlá ńlá bẹ́ẹ̀. Mátíù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkarùn-ún wípé alábùkún fún ni àwọn ọlọ́kàn tútù, nítorí wọn ò jogun ayé. Àwọn ọlọ́kàn tútù ni yóò jogun ayé. Àwọn ni ẹni tí yóò jogún, tí yóò sì ní ọlá ńlá lórí ayé. Nígbà tí o bá wo ìtàn Èlíṣà fínífíní, ìwọ yóò rí pé àgbẹ̀ tó làmìlaka ni, tí ó sì fi tinútinú di ìránṣẹ́ wòlíì. Ìwé àwọn ọba kìíní orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkọkàndínlógún títí dé ẹsẹ̀ ìkọkànléníogún. Nígbà tí ó gbà láti rẹ ara rẹ̀ sílẹ̀ fún ìmúṣẹ ètò Ọlọ́run, Ọlọ́run fún ní ọlá ńlá débi pé àwọn ọba ilẹ̀ náà ń pè ní bàbá. Àwọn ọba kejì orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹrìnlá. Mo sọ fún àwọn ọmọ mi ní ọdún díẹ̀ sẹ́yìn, nígbà tí wọ́n ní kí n sọ̀rọ̀ lórí àwọn ìrora àti àǹfààní ìyípadà, pé ọ̀kan lára àwọn àǹfààní rẹ̀ ni ọlá ńlá. Nígbà tí mo darapọ̀ mọ́ ìjọ ìràpadà, Ọlọ́run sọ fún mi kí n tẹríba fún olùdarí àgbà gbogbogbò, ẹni tí kò tilẹ̀ kàwé rárá. Mo sì ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ayọ̀. Nígbà tí bàbá mi nínú Olúwa kú, tí mo sì fẹ́ wọ inú iṣẹ́ ìránṣẹ́ gbòógì, kì í ṣe ọ̀rọ̀ àwàdà rárá o. Mo ti mọ ìpọ́njú tó burú jù lọ, ṣùgbọ́n mo ní ìrírí àjò mi láti gba oyè ìmọ̀ ìjìnlẹ̀. Mo lè má ní ọrọ̀ púpọ̀ yanturu o, ṣùgbọ́n síbẹ̀ mo ní owó tó tó láti tọ́jú ìdílé mi àti láti san àwọn owó tó yẹ kí n san. Nígbà tí Ọlọ́run wá pè mí wàyí sínú iṣẹ́ ìránṣẹ́ lójú páálí láti ṣe olórí ìjọ tí kò ní owó, tí kò sí owó tó ń wọlé fún, mo la ìrora ńlá kọjá o. Ṣùgbọ́n lónìí, ó kéré tán ní Nàìjíríà nìkan, mo lè fi ọmọ àwọn ọ̀pọ̀ ènìyàn ńláńlá. Lékè gbogbo rẹ̀, mo lè fi hàn ọba àwọn ọba. Ọlá ńlá máa ń wà pẹ̀lú ìwà tútù.
bí o bá lè tẹríba nítòótọ́ fún àṣẹ kí o sì pa àwọn àṣeyọrí rẹ tì sí apá kan, Ọlọ́run yóò fún ọ ní àṣẹ àti ọlá ńlá. Kókó ọ̀rọ̀: ọlá ńlá máa ń wá pẹ̀lú ìwà tútù. Kì í dùn kó pọ̀, ṣókí lọbẹ̀ oge, àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ àjòjì dì. Olúwabùkọ́lá Ayako ni orúkọ mi. Nígbà tí a máa pàdé ní ọ̀la, ó dàbọ̀.